Eleyi ni a n pe ni ajegbe. Kini a n pe ni ajegbe? Ajegbe naa ni ti won ba fi owo sinu ounje eyan. Ti o je pe ti eyan ba ti je ko ni le afe ti eyan. Kò nílé àfẹ́ ti èèyàn tí ìgbà jẹ́ òun náà ni wọ́n ń pè ní àjẹgbé. Sábà gbogbo ìgbà kí ìgbà tí wọ́n bá ti fi nǹkan burúkú sí inú oúnjẹ fún èèyàn téèyàn bá ti lè fi jẹ́, kò ní séèyàn ní nǹkan kan, wọ́n á máa wò ó pé ṣe bá fún ẹni ní kinní jẹ, ṣe bó jẹ́, kí wọ́n ló dé tí ò fi wá ṣe nǹkan kan sí lára. So èyí tí mo mú wá fún wa ní òní náà ni à ń pè ní àjẹgbé. Orúkọ mi náà ni Dr. Mutiu Olatibóyè, tí ayé mọ̀ sí Ounje. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ lórí ètò yìí, àwọn kan tí a gbé dání ní àwọn èyí tí a máa ń ṣe, òun náà ni a máa ń sọ̀rọ̀ nípa àṣírí ewé àti egbò ní àwọn nǹkan kéékèèké, àwọn nǹkan tí a lè tètè rí ṣe. Òun náà ni a máa ń sọ̀rọ̀ ní orí ètò yìí. Ẹ máa gbàgbé láti subscribe sórí ètò yìí, kí eléyìí kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn èyí tí a ti ṣe tá a sì máa ṣe, nítorí pé èyí tí a ti ṣe ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ. Ẹ rí, mo tún wá fi àsìkò mo fi ń gba gbogbo wa níyànjú pé gbogbo ìgbà kí ìgbà tí a bá ti wo àwọn fídíòs wa, ẹ má jẹ́ kí a máa gbàgbé láti subscribe, kí eléyìí kó tún lè mọ fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní mìíràn tí ó tún wà lórí ètò yìí. Torí pé tí a bá subscribe tá a bá kàn wo fídíò tá a bá lọ lásán, a mọ iye míì tó jẹ́ pé a máa ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ tá a mọ pòsì sórí ètò yìí, òun náà ni a fi ń gbára wa níyànjú pé kí ẹ jẹ́ kí a máa subscribe ní gbogbo ìgbà tí a bá ti wo fídíò ní àwọn tí ó jẹ́ pé wọn àti subscribe ni. Ẹ wá rí tọ́píkì tí mo mú wá ní òní gẹ́gẹ́ bí ẹ ṣe rí lórí fídíò yìí náà ni àjẹgbé. Ọmọ aráyé wọ́n burú, ayé ẹjọ́ ni wọ́n máa ń gbọn nǹkan sínú oúnjẹ. Wọ́n tó bá gbọn nǹkan sínú oúnjẹ tó bá ti jẹ́, ó tánu. Àmọ́ ayé ìsìn kò dìgbà tí wọ́n bá tún gbọn nǹkan nínú oúnjẹ mọ́ ìsìn, torí pé agbára tó wà láyé ìgbà náà, ayé ìsìn tá a wà yìí, agbára tún ti kún agbára. Ẹlòmíì kan lè fọwọ́ kan nǹkan tó jẹ́ pé ó fẹ́ jẹ lásán gan tó jẹ́ pàtì ibẹ̀ lọ́tá olúwa ó ti sọdá. Àmọ́ iye nǹkan bẹ́ẹ̀. Àmọ́ eléyìí tí mo wá mú wá náà ni à ń pè ní àjẹgbé. Tí wọ́n bá fi nǹkan burúkú sínú oúnjẹ fún yàn pẹ̀lú agbára Ọlọ́run, kò ní àfẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni, kò ní àfẹ́ tiẹ̀. Kí wọ́n ní nǹkan náà tí a fẹ́ wá èèyàn mi? Nǹkan tí a fẹ́ wá náà ni ewé rẹ́rìn kò mí tá a mọ̀ sí ewé mí esú. Ewé rẹ́rìn kò mí tá a mọ̀ sí ewé mí esú. Ǹjẹ́ tá a bá ti rí ewé, ẹ jẹ́ ká lọ kúnná dáadáa. Tá a bá ti lọ, ẹ jẹ́ ká wá àlùbọ́sẹ̀ iléwé. Ewé ẹ̀ gangan la fẹ́ lò, ẹ jẹ́ ká lọ pọ̀ mọ́. Ṣá a ti lọ, ẹ wá jẹ́ kí a bu iyọ̀ ìṣebẹ̀ díẹ̀ sí. Gbogbo nǹkan tí mo dákọ̀ yìí, ẹ jẹ́ ká dà sínú epo pupa. Inú epo pupa ni ẹ jẹ́ dà sí. Ká wa máa la nígbàkúùgbà. Ọmọ kékeré lè lò, bẹ́ẹ̀ ni àgbàlagbà náà lè là ń bẹ̀. Bí a sì mọ lù náà nìyẹn.
ewe mi esu alubose ilewe iyo esebe a da won sinu epo a wa mo la nibe a mo la je ka fun omo wa lambe aya wa na ko mo lambe gbogbo enikeni to ba tin la ti won ba fi ogun buruku sinu ounje fun ru enibe AJEGBE ni lagbaro olohun e tun wa ri ru e ti mo to fe mu wa to je pe ti won ba fi nkan sinu ounje fun yan eyan o tete ri eyan a tete ri o na ni pe awa ti a ba wa ni agbegbe boya igbo koriko ti o mo n wa ni oju ona pona toro ta ba n gba lo soko a wa diju ja a fi owo otun ja ewe to wa legbe otun a fi owo alafia ja ewe to wa legbe alafia ada mejeji po a wa ko sinu agbada pelu jija tari kan e wa je ka jo ta ba ti jo tan e je ka fi sin gbere randi owo wa orun owo mejeji orun owo mejeji la fi sin o eleyi o se adanu ipo ta la o orun owo mejeji ona la fi sin se ri ta ba ti le fi sin tan opo eyan won le lo nbe won de le lo apalagba le lo okunrin le lo obirin le lo ti nkan buruku ba wa nu ounje lagbara olohun teyan ba je ko ni ranyan ko ni ranyan lagbara olohun awon ru nkan bayi won wa lorisirisi to po amo enu won bayi ti a le ba wa so ti yo je to je to simple ta le se ona ni mo salaye fun wa yi ti àwa náà bá wá rí pé kíní yóò wúlò fún wa lóòótọ́ torí pé nǹkan díẹ̀ báyìí pàápàá jùlọ àwa tí ó jẹ́ pé a fẹ́ràn kalọ̀ mọ̀ sí fàájì pẹ̀lú àwọn ọ̀rẹ́ mo sì máa ń sọ nínú nǹkan bíi ìràwọ̀ pé àwọn ẹ̀dá kan wà bí wọ́n bá fẹ́ ṣe fàájì kí wọ́n ṣe níwọ̀nba kí wọ́n dẹ̀ ṣe nílé wọn táyẹ̀ pé wọ́n tó fẹ́ràn kó mọ̀ sí fàájì kó mọ̀ mú gúdà kó mọ̀ mú bí àwọn bí ẹ̀sìn yẹn ni ó bẹ́tà kó rà á kó lè lọ sí fàájì ẹnu ilé ẹ̀ àwọn ìràwọ̀ kan wà bẹ́ẹ̀ pàápàá jùlọ ìràwọ̀ iyẹ̀pẹ̀ àwọn ìràwọ̀ iyẹ̀pẹ̀ mo ṣàlàyé mo jẹ láàrin àwọn èèyàn sọ́ra wọ́n bá má fi nǹkan burúkú sínú oúnjẹ fún ẹ mo sì ṣàlàyé náà pé téèyàn bá fẹ́ mọ tó bá pẹ́ ó jẹ́ nìkan tó ń ṣe fàájì ó gbódà kó ra nǹkan ẹ̀ kó rà á lọlé kó lè lọ sí fàájì ẹ nítorí pé àárín àwọn ọ̀rẹ́ ń gbà mí lọ ta máa ń pọ̀ sí jù wọ́n tó yẹ pé ibi tí wọ́n ti rọ́ yó náà ni wọ́n ti mú ẹ ẹlòmíì sì ní bóyá ń ṣe fàájì lọ́wọ́ ni ó ti sí nǹkan tó ń mu sílẹ̀ wá rí ọmọ arẹwà kan ló bá ní kó lọ́ọ́ bá ògbé dání kó tó dé àwọn ọ̀rẹ́ ti gba nǹkan sínú ẹ̀ ayé ò ní mú wa tọmọtọmọ ṣé rí gbogbo àwọn eléyìí téèyàn bá ti ń la èyí tí mo sọ lẹ́ẹ̀kan tí mo ní ká máa ńlá kì í ṣe pé bóyá ẹ̀ẹ̀kan ni wàá la o o lè la kó la lójoojúmọ́ lójoojúmọ́ títí tí nǹkan yóò fi tán kó ṣàjẹ́ kó pẹ́ lára ẹ̀ dáadáa ní agbára ọlọ́run tí wọ́n bá fi nǹkan burúkú sínú oúnjẹ tàbí inú nǹkan mímu fúnyàn kò tún síyàn ní jàǹbá mọ́ wàá jẹ́ tí ò ní sí nǹkan kan pẹ̀lú agbára ọlọ́run tó bá ti ń jẹ́ nǹkan májèlé ni o tó bá jẹ́ májèlé ni o mo sì tún ti ṣàlàyé àwọn kan bẹ́ẹ̀ náà rí tó jẹ́ pé mo ní tí a bá wá àgbọn tá a bá pa àgbọn yẹn omi tó bá jáde inú àgbọn mo ṣàlàyé nígbà náà pé ká da omi sí omi yìí ò ní kí a gbé mu ká da epo sínú omi àgbọn ẹ dákun ká popo ká mú ọ̀pọ̀ èèyàn náà lè lò ó ẹ wọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ èmi náà lọ́mọ yín àbúrò yín olólùfẹ́ yín dr mutiu kò dàbọ̀.